joking. Egba. Yeah. Eh, oh good. Debbie, ó ti jẹ́ kí n kọlù yín. Mo kọlù ní abo kọlù wa. Kí ni nǹkan tó ń lé mi kiri fún? Mi ò díẹ̀ kí ni mo wá bá ẹni. Ó dà pé kàn wá lóde ẹ̀. Be like say you dey craze. Be like say something dey worry you. Ṣé mo kọ́? I was going in. Gbọ́dọ̀. You bashed my car. I mean, driving school. Oh, I attend driving school. Unnecessary. Unnecessary láyé èèyàn náà. As a matter of fact, èyí tó bá wà okay fún ẹ tó mọ̀ pé this is suitable for you, ló máa lọ fún now. Show later come. Like it's so. Ìwà aláìlójútì, arìnmáà agùnmáà nìyé. I'm sorry. Dúró síbi bẹ́ẹ̀. sorry. Dúró síbi. Dúró síbi. So wọ́n sọ pé èmi sí oúnjẹ ìfẹ́, mo gbé ráìsì ìfẹ́ kaná àbí. Èwo ni màá lọ fún? Nobody else will miss time carry that. Don't do this now. Oh, can you come on now? Kò sí tọ́kọ̀ ọ̀jà ni ẹ̀rọ ìlú.